بسم الله الرحمن الرحيم. Ẹjẹ́ ká wá rí gbóhùn yẹn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ní jàzá kò mọ̀ lọ́wọ́ ọ̀hún káyẹ̀rẹ́. Ṣùgbọ́n ta bá wá dìde ńlẹ̀ ta bá yà wọ́n fáwọn wá sí ta fún wọn lówó àkókò sí ìgbàgbọ́ burú ńbẹ̀. Ẹjẹ́ ní jàzá kò mọ̀ lọ́wọ́ ọ̀hún káyẹ̀rẹ́. Wọ́n la haúlà wà láàkó wọ́tá. Nísìnyí báyìí, a lọ síbi, ó yẹ kí àwọn ìmáàmù wa kí wọ́n bá wa sọ̀rọ̀ báyìí sí. Ṣùgbọ́n ìmáàmù ní àwọn tó fẹ́ wo àwọn ọmọ àwọn. Kí wọ́n tú kéwì iwájú àwọn, kí wọ́n present iwájú àwọn. Látara ìdí ẹ̀ táwọn wá ti kéwì tán pẹ̀lú ogun ọlọ́run. Àṣẹ látọ̀dọ̀ àwọn bàbá ìwà ìmáàmù ni bẹ́ẹ̀ bí wọ́n ṣe sọ fún mi. Àbí àkẹ́rọ̀kùn là á. Bàbá ìwà ìmáàmù làwọn làwọn fún aráṣẹ bẹ́ẹ̀. Wípé àwọn fẹ́ túbọ̀ àwọn ọmọ wa níwájú àwọn kí wọ́n ṣe presentation fún wa. Ọlí àti àfọ́ gbọ́dọ̀ ṣùkú rọ. Success is mine, inshallah. I believe in Allah for my success. I believe in Allah for my success. Success is mine, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We are the guys at today location. We want to entertain you with prayer. Ìtòyẹ́ àìgbọ́rọ̀ rẹ̀, ọba ti dán ewúrẹ́, agbè tí méjì pépé, a tó padà sébi tí ó ti jìyà lẹ́ẹ̀kan, ẹ̀yọ́ ọmọdé ẹ̀gbọ́n, ẹ má ṣe bí ewúrẹ́, ẹ̀rọ aláìgbọ́rọ̀, traffic light chamicle, I understand the chamicle, red is tall, yellow means ready, adegi means go. Ọlọ́run ẹ̀dúbi súnà Nàbí Muhammad. Sọlọ́lá àdéhùn ọ̀sẹ̀.
7. O wa ko ra dua ninu e. Oya. Assalamu alaikum. Olorun ba rika si. Oya. Competition of our wallet is our way back by the Thank you.
ọmọ náà.